ọmọ sá ìyá rẹ̀ pa lójú ìjà kọ́lọ́run má jẹ́ ká bímọ tí ó gbẹ̀mí wa o. àdúrà yìí ṣe pàtàkì fún gbogbo òbí kí ọlọ́run má jẹ́ ká bímọ tí ó gbẹ̀mí wa. ọmọ ọ̀gẹ̀dẹ̀ ní í ṣe ikú pàyà rẹ̀. ìyálé ilé kan abilékọ Zainab Ibrahim ló ti fi ikú ṣèfàjẹ báyìí níbi tó ti ń la àwọn ọmọ rẹ̀ méjì tí wọ́n ń bá ara wọn jà. Yunusa àti Usman ni àwọn akọ̀ròyìn gbọ́ wípé wọ́n ń jà tí ọ̀kan nínú wọn sì ṣá ìyá wọn ní àdápa. a gbọ́ wípé àwọn méjèèjì ni wọ́n ń bá ara wọn jà tí ìjà náà sì lágbára dójú àmì. ọ̀kan tó jẹ́ ẹ̀gbọ́n òun ni ọwọ́ rẹ̀ dun èyí tó jẹ́ àbúrò, ṣùgbọ́n nígbà tí ọwọ́ èyí tó jẹ́ ẹ̀gbọ́n tó dun àbúrò ni àbúrò bá tara ṣàṣà ó sì lọ mú nǹkan ìjà olóró. ìyá wọn bá bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ̀yin ará àdúgbò ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ wá bá mi làjà. ṣùgbọ́n kò sí ẹnìkan ni nítòsí tí yóò la àwọn ọmọ náà níjà. ṣe mọ̀ wípé alàjà ní gbọgbẹ́. ní báyìí ìyá wọn bá gbéra ó sì bẹ́ sí àárín wọn láti là wọ́n níjà. ṣùgbọ́n èyí tó jẹ́ Yunusa ló bá ṣá ìyá rẹ̀ ní àdápa. kété tí àdá bá ìyá ní apá, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde ní yàlàyòlò. wọ́n bá gbé ìyá ó di ọsibítù kan tó wà nítòsí wọn tó jẹ́ aládàáni. ìgbà tí wọ́n ó dé ọsibítù, àwọn òṣìṣẹ́ ọsibítù tí wọ́n bá lẹ́nu iṣẹ́ wọ́n ní òkú lẹ́lẹ́jà tà á, òkú ni wọ́n gbé wá o, wípé kí wọ́n ó tara ṣàṣà kí wọ́n ó ya máa gbé padà. ṣùgbọ́n àwọn ọmọ yìí ni wọ́n bá jáwé ọlọ́fẹ́. àwọn méjèèjì wọ́n bá sá lọ, wọ́n fìyà wọn kalẹ̀ sí ọsibítù. àwọn òṣìṣẹ́ ọsibítù yìí ni wọ́n gbé ìyá síbi tí wọ́n máa ń gbé òkú pamọ́ sí. alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá Josephine Adé ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún àwọn akọ̀ròyìn tó sọ wípé ẹnìkan tí àwọn fi orúkọ bò láṣìírí ló wáá gbé òwúyẹ aṣòro sọ bí ọ̀rọ̀ ọ̀hún sí àwọn létí ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá làwọn fi tara ṣàṣà láti lọ́ọ́ fi ọwọ́ òfin mú Usman tó jẹ́ ẹ̀gbọ́n Yunusa. ní báyìí wọ́n ti fi ọwọ́ òfin mú Usman tó jẹ́ ẹ̀gbọ́n Yunusa. ó ní ohun tí ọlọ́pàá gbọ́ ni wípé ìjà ńlá kan bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ìyá méjì. ọ̀gá ọlọ́pàá náà ṣàlàyé wípé nígbà tí àwọn ti fi ọwọ́ òfin mú ẹ̀gbọ́n, wọ́n ní àbúrò ó ti sálùgbẹ́ àwọn òṣèré báyìí. wọ́n ní kété tí ọwọ́ àwọn bá ti tẹ àbúrò ni àwọn ó gbé wọn lọ sí iwájú ilé ẹjọ́ láti fi ojú wọn winá òfin. wọ́n ní àwọn ó fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò àti iṣẹ́ ìwádìí láti mọ nǹkan tó ṣe okùnfà ìjà láàrin wọn, torí wípé ọmọ tí ọ̀gẹ̀dẹ̀ bí òun ni ó pa ìyá rẹ̀ ní ọ̀rọ̀ yìí jẹ́. èyí ló yẹ kí gbogbo àwọn òbí kí wọ́n máa gbàdúrà wípé Ọlọ́run má jẹ́ kí a bímọ tí ó ṣekú pa wá. ọmọ sá ìyá rẹ̀ pa lójú ìjà ní ìlú Àbújá.